Eka ro eka san gbogbo omo Yoruba ka kiri gbogbo agba laye ode oda bi ta ni ri ngbe sonu bi o se bi omo o buwa mi la ma gbonu leya ni gbo buwa gbo igba ti ogede ba pon lo ma raye yadati igba ti reke ba gbo lo ma raye yadati igba ti re ayo wa ba de ku ni pa wa o e wa wa nkan ka fidile tabi ka fidile nkan ruko mi ni lukmono ma yen dare baba ogbon omo odu agba boda akowe anti dile ke senu yin kem eja fenomenu eja fetemete eja kogbon ninu awon science awon baba wa wo mi wo didire yan ni oso yi pe oro ti won so ko se ko nbe melo logbon ti nbe nu ti etele to so pe oro teni kan so ko se ko nbe ise ti mo be fun wa yi mi o fi le tori ke le wa sise lodo mi o mi o si frize sile tori ke le mo mi o fi taraye lore ni o awon baba wa laye atijo won ni ogbon onu ti won ma lo won ni ogbon onu le jo nlo ti aburu ba be sele baya won fe wo bi kan ni won mo ti won ba gbe se kan wa do won ti o ba ye won o se won mo ti nkan ba be sele seni ti n be legbe won won mo yato si pe yan lala ohun ni won pe ni omo omo ni mo fe fun wa aya iwa kankan fidile ke mu gege yin iwo woli o le sise yin pastor ti n fun oto onu sise o le se paapa julo eyin te je midwife eyin nurse ti n gbebi eni die iwo to ba lo ise yi to n fi rire eke sawon eyan ko ni je fun o woli e sumo bi e joko e kogbo kun towo yin agbo oya e wa nkan kan fidile tabi kan fidile nkan iwo olopa o le lo seyi o olopa o le lo o wulo fun driver o wulo fun bona ba ni da olorun fara fo mo pa ona yi oda oye mu gege nkan ma ko era ko kan be nu gbo won pe ni okere won ni furo okere ni fenu re peku furo okere ni fenu re polode odidi ikun ikun atokere tegbon taburo ni won enikan ki juwe epa fun iku ti fi mo bi to wa science awon baba wa ni e lo wa odidi ikun to pe pere pere e wa ikun ri igba ko o ikun tutu ni odidi aparo tutu mini mini e wa ori olongbo eyikeyi e toju e o dinu agbada ewe alupa ida 201 igba ateyo kan ewe age obale igba ateyo kan epo obo ewe omo igba ateyo kan ewe omo igi ogomo kan ni mo pe o ewe omo igba ateyo kan odidi atare kan wa gba o atare bibo ko o tori awon atare ta n wuye orisirisi ni o awon atare kan ba to e pe won bo won won bo ko le tete gbe won wa sa te ba ti ri eyan awon atare e ri yo soki bayi sugbon atare to e pe won se ja loko tun wa first e won sa direct be e ri epo eyin re yo na dada ogidi atare ni e opolopo eyan omo o odidi ko de kan to pe pere pere eju si e wa lo wa epa tutu epa to wa ninu ile re ni tutu e da epa ile lori sugbon iko de ni ogbeyin ejo ejo kori buruburu te ba ti do tan a ro sado tabi ka ro sinu oke kan o si ori re bayi o gbagbere asagbere 201 to ba rara gbe eni ti o ba rara gbe gbere 201 sa 41 ogoji ateyo kan sa saarin ori re
Yoku, ama bu so wa ma sadua si. Ma bo mi lo. Bo si je po mi ko lo vi lo nkan. Elomi e like ko lo minerals. Ka ko soft drink. Bo si je o ti yeyin. Mara ya ni wo lomo. Bo si do yin wo lomo ko sa ti lo. O si lo lomi tutu o vi lo. Ni agbara Olorun sugbon ma je mu wa nbe o to ba lo ngbo kokko bere lilo re jo ba ti lo ma sumo birin ma je mu to wa me ni pe iwo tenu re o ba mo ma lo se yi o asiri aye o ma tu si olowo gan ni asiri aye yo ma tu si olowo won bo logi ni ba jaja tan ti le toko loju re to o ma ri mere mere nkan e lo da o oni gbodi lara yin sugbon wa to lo seyi kokko lo ise awon agbalagba to kile dada won di o dahun lara re dada o mo so o ma je o mo ka eyan meni re ogun re e lo se mi o di ku mi o yo ku mo file o peperepere sugbon wa to fe lo ni tori ko le ma wadi awon eyan ni wadi aburuko ni je lara re won to ba lo lati ma sise bi ko ni je lara re sugbon won to je pe ise re je mo ko lo yo bo lara mu won to wa fe ko tete ma da olohun o kere teyan mewa si ase ifun won mi o file tori ke le wa sise lodo mi mo fun yin ni won be ni kun ba nba mu awon omo orisirisi wa o mo ara iroru wa a ri pe awon omo mi nbe to e pe ta ba o yato si iriran o ese ma da konto gbogbo ba gbole won siri eso a le so gbogbo awon yen ja tile kun mo ma bi mi o ni do lohun to oruko mi look mona ma e dare baba ogun omo odu agba itoju ewe atebo ni lana to da e ka si wa ibere nipa akose jaye e ka si wa te ba si se yin lodo wa te fe ka ba fi DHL gbe eyin le sanwo re o ma to lebe bibe eyin le sanwo re o awa ko o to yo ye wa ko ni ye le o nta fe olohun o se ta fe olohun o le jina si wa number o le fi ba mi soro lori whatsapp boya fun itoju ara abi bere nipa irin ajo eda +23480329832982 +23480329832982 Ejem fun yin ka si +23481331551 +23480+23481331551 Ejem fun number related Benin te ba ti pa won eleyi ti o le ejem fun ni to related Benin +22954651928 +22954651928 gba ka si +22954651929 ye ye wa o ko ni ye ele private group wa o fe nto be ma bere oro ba lori ewe ta ti fisile ti oye abo be gba ise mi ta ti fisile ma bere ogun bon ma bere ogun owo ma bere afose ma bere ogun ada gba awon kan ba ma be sugbon ta ye ni fi rorun ti bo ti gbede mu ke to ba bere ninu private group yen a fun olofe sugbon 10000 lo fi wole o si ma se 10000 monthly won to ba wa lati kutonu lo di mi se fani won to ba je pe lati Nigeria 10000 naira ni yo ye wa o oni yele ire o ire kabit.